ore baba mo igba ti oloyi to ma fun oko re ha ati tete rire ninu nto ba bi yo le bi salama ti wa la ma bi anna lisana omo ri omo se bi ipo ri bi anna lisana gbogbo birin ti nba ri ti se bi ipo won ori yo pada foju rire latara omo lola ni bi anna lisana ya wa sinana rafia omo gbo omo se bi ipo gbo kuna wahida gbogbo birin ti nba ngbo ti se bi ipo won gbo yo feti gbore omo re pe laye ni kuna wahida bi salamati wa alama omo ma omo se bi ipo ma bi anna lisana gbogbo birin ti nba ma ti wa se bi ipo won ma yo pada ri nto da pe la omo to ba bi laye ni ina le sana wasina na bi go ripaji ala wasala ala inna nisa e ka o e seun oliki na jata orisirisi obirin ni nbe laye ala inna nisa oliki na jata wa mini hunna geni matu wa ligaramu báwọn èèyàn tí ẹ gbọ́ ń tí ń wí ní ìsìn wọn padà rí lórí nẹ́ẹ̀tì. ó ní ní wọn náà lè ní lánàá ìdá àgbàjá ńlá. ó ṣeun tọ̀ yí wù. bísọ̀ ìmì. ee. wọ́n mi ní wọn náà zọ́lá mọ́. ẹni tí bá ń fẹ́ ru orin eléyìí kó ní aláhùn àkàrà. wí bẹ́ẹ̀ dáadáa o. ìran obìnrin méjì náà ní ń bẹ láyé. àwọn obìnrin kan ń bẹ tó bá ti fẹ́ wọn wọlé ayé rèé ó sì máa nítumọ̀. ọ̀gbọ́n àwọn obìnrin kan ń bẹ tó bá ti fẹ́ wọn wọlé owó máa wọlé ọ̀la máa wọlé òkìkí máa wọlé iyì máa wọlé àgbéga máa wọlé ọlọ́run kò sí ọ́ nínú obìnrin bẹ́ẹ̀. o ṣeun. àwọn obìnrin kan sì ń bẹ tó ṣe pé kí ni ejò alimamu gazali ó ní ó pín àwọn obìnrin sí ìran 14. ó láwọn obìnrin kan bẹ bí ejò ni wọn ti máa ṣe. tẹ̀síbáwò láyà má dàbí obìnrin ejò obìnrin ìwó lóbìnrin ejò gbogbo ẹgbẹgbẹ rẹ ọrọ yóò rẹwà yọ fine lójú àmọ́ òró ń bẹ nínú rẹ̀ tí ó máa fi dán ọkọ rẹ̀. kùlí kí mi ṣàtọ́. padà bẹ́ẹ̀ àwọn obìnrin kan ń bẹ tẹ̀síbáwò ní khizir bí ẹlẹ́dẹ̀ ni. fẹ́mi ni wọ́n náà. àwọn obìnrin kan bẹ bí ẹlẹ́dẹ̀ ni nígbà tí ń bá ń lo òde nìkan ni ọmọ múra. wàmí ni wọn náà lè jẹ́ bẹ́ẹ̀ bá lọ wo obìnrin míì nílé láàárọ̀ kùtùkùtù yóò ló sọ òsì máa yà ni. fọ́nì ni ó ń mẹ́lígẹ̀ ní máa ju ẹgbẹ́ ọ̀rọ̀ mu. àmọ́ bá sì kò dé bá dé tí patí bá dé yóò lọ san gbogbo ẹ̀ mọ́jú yóò san mẹ́kẹ̀ ni. kẹ̀ní mọ́tò ẹgbẹ́ ọ̀rọ̀ mu wà mí ní mọ́lẹ̀ lánàá ìzájà jàǹdà. máa fún wọn tán gbogbo gbà. lọ sàrúùjì lọ fẹ́ máa jí sàrúùjì ilẹ̀ láì kò tó yẹ kó jí sàrúùjì. rọ̀fin aṣọ ngbọ́n tí ń wí àbọ̀ máa gbọ́. máa fún wọn tán gbogbo gbà. kọ́ wọ gbogbo ẹ̀ sí ọkọ rẹ lọ́rùn. máa gbé ọkọ rẹ débẹ̀. gé kọ́kọ́ rẹ máa mẹnu ẹ̀. máa kọ́tọ̀ àbí bẹ́ẹ̀ kọ́ ni. ládùúrú wàhálà yìí. sórí pé irun gbọ́n ọkọ rẹ sàrúùjì òkì náà tẹ́lẹ̀. jẹ́ kí irun gbọ́n náà máa kí sí ni o. kọ́ sọ fún ọkọ rẹ gbogbo pọ́ǹpù tí ọkọ rẹ bá fi ń ya irun gbọ́n rẹ tẹ́lẹ̀ lọ́ dànù. bọ́ ọmọ wa fi ọwọ́ rẹ̀ máa fi yà.
bi obirin ba mo owo gidi to fi mo irun gbo ko re to fi ma fa dada lowo to ro se amenu e amenu e lopin igba tin ba tin fa bayi tan ba bi tan ba bi rin oruko ko elomi igba na o le ni tire moto ni ma fun won tan gbogbo gba ma ri awon rin ma ya fi ninu le ni soko re oro si lorun oro si oro si lo kire ni to gbe phone patato ama wo ya won ya won ni obi to ba e ko ro ro Genima tuwa nigaro. Ewo ni ko bi ni o ma wa bo bi lai lonu. Genima tuwa nigaro. O ma wa bo si. Genima. Bo birin ba ti mo bo birin ba ti le marinrin si dada be na ni o ti da leri ti bi. Genima tuwa nigaro. Wa min unnal. O ma wa ni o ma wa danu leri rin. Wa min unnal ilalu. Kilo de to foto o ma wa. Mo bi ni ba fe rin waju oko re o ma da to mi wa mi ni o na ri la lu o fi han pe bo bi ni ba ma rin dada yo tun ma titan iza de jalla ma gbe de be jo ma menu e iza de jalla bi kisi lo ba fe ran ju fi kisi ye se lese iza de jalla bi ti bi na ba ni ma bi to ma to iza de jalla li so mi saru je ogbadun mo le joko Saruja gbadun mo le ni eh ni sahibi wa mere onna jalamu ato oseun to to saruji out of to yeni ma tuwa nigarom ma si fon ko re yeni ma tuwa nigarom mura si lonu ko si mo nje to da se yeni ma tuwa nigarom obini mi fine ni ko mo nje se I want to get you, my jaw, or come my jaw, or better say for Korean Bobumba. Be your tinja, my ginger. I think I'm a pink in Bobumba. Call WhatsApp, call my Facebook, call my single girl, Waffy Monk, because I'm not late. What's the entire no new? What's the bet? Mo fi ni ile oko lo loko ijole ile oko lo loko ijole baba rafia dide soke ile oko lo loko ijole bo ti e fe afa inu mi dun ile oko lo loko ijole ele ka so fe mi pe nga na wa ni nga na ta awon kan so na ta ni ta ko ibi ta dele ni Omini woni o fi wa sako Aye wada Mbola ye on wa No space ke Eh Kila wi Omini onna Mbo to awon te si fe ku lele ri un ni ba ba ti se kan wa ma wo bi agun tan ni Mbo Odo awa fan ni agbo mo to ya were nbe. Odo awa fan ni agbo to sinwin nbe. Baba tin san kan o tun ma san mi. Baba tin ori ara won ya wa wa mi fuke fuke. Afi kin nara tan bayi kin to ma lo. Ẹni ó bá jó lórí ire, àádùn ló ń bi nǹkan olórí ire ni. Bọ́ bá wá ń wú níbi nǹkan olórí ire, ọmọ pọ́ padà wú bí búrẹ́dì tí wọ́n jù sínú omi nu. Rọ̀fíàtù. Yóò lálù báríkà o. Rọ̀fíàtù, yóò sórí ire. Rọ̀fíàtù. Má bọ̀ pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ọkọ rẹ̀ jọ má bọ̀.